Olúwaṣẹ́gun ó ti dọkùnrin lónìí. Béèyàn bá ti láya nílé, bó bá ń bínú ogún tẹ́lẹ̀, ó máa sọ bínú di 5. Tó láwọn obìnrin o, àtọ́ni ní sùúrù lóbìnrin. Tá a bá fojú inú wò, obìnrin tó bá jí, bọ́lá wọn bá ṣe dáwọn lárẹwà tó, àwọn ni wọ́n ń tọ́jú, àwọn ni wọ́n lọ yarini, àwọn ni wọ́n ń ṣojú, àwọn ni wọ́n fi sọ́wọ́ wọ́n fi sẹ́sẹ̀. Ibi tó ti burú dé lọ́wọ́ yìí, ẹlòmíì ó ń lọ lé dókítà. Bàbá ní Yéṣùfù láti fọmú kọ́mú tó ní dandan. Àbí kò fìdí kùdí. Ọ̀kánjú àyípọ̀ látòrí màmá wá o. Bàbá ní Yéṣùfù ní wàyí tí ń bẹ. A ó ti ṣe sọ̀rọ̀ yìí sí. Àwọn ló ń lé làálì, àwọn lè máa rí tán máa kàtíkè. Àwọn ni wọ́n gbalé gbogbo. Bàbá ní Yéṣùfù wọn tún gbọ́ ọmọ lọ́wọ́ ọkọ. Bọ́kọ̀ ṣe wù kó náwó tó. Wọ́n bú yín. Ọ̀rọ̀ lórí ìmọ̀ mi ni mò ń sọ. Bí n bá bóbìnrin, mo ti bú mọ́dà mi. Ọ̀rọ̀ ló gbà bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin bímọ o. Ẹ̀sùn mọ́ bí ẹ̀gbọ́n ọ̀rọ̀ kékeré mọ́. Tọ́gbọ́ ń tọrọ ọmọ lọ́wọ́ ọba. Ó yẹ ká la díẹ̀ bọ́ bá mímọ́. Àrídùnnú ọmọ lèmi ń tọrọ. Ọmọ tí ó ṣojú sẹ́yìn kì í bá gbúdán. Ṣùgbọ́n tá a bá ní káròyìn, a ti sọ tóbìnrin o. Ọkùnrin ẹ máa ní sùúrù nítorí Ọlọ́run ọba. Káwá sọ tọkùnrin náà. Ọkùnrin tó bá ti níyàwó. Ọkọ ìyàwó bó ṣe ń wọlé tẹ́lẹ̀ tó máa wọlé lágo 2 lálẹ́ tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ báyìí. Ó ti lẹ́ni kejì torí Ọlọ́run jẹ́jẹ́ ni kó ṣe. Ìyàwó ní right lórí inú ilé. Kò ń ṣe pé wọn nìkan ló máa ń má paṣẹ o. Ẹjọ́ pé ra yín, ẹjọ́ sọ̀rọ̀ pọ̀. Pé ṣé ká ṣe báyìí, ká ṣe báyìí. Ìyá alágbájá ṣé ká ṣe báyìí. My dear ṣé ká ṣe báyìí. Kò ṣe pé ọmọdé ló máa bọ́ ní Yéṣùfù tó kàn máa má paṣẹ. Ọ̀rọ̀ yàwó ẹlẹ́sẹ̀ oṣù. Láfẹ́rí táyé kọ̀ọ̀rọ̀ sí kẹ́gbọ́ o. Gbẹ́njẹ́ fọkọ̀ lásìkò ìwọ ìyàwó. Ọmọ tó bá bá níbẹ̀ kó tọ́jú gbogbo wọn. Má gbọ́ bá bọ̀ pẹ́lẹ́nu. Ìyàwó máa ń gbọ́ máa mọ̀ pẹ́ lẹ́nu. Nítorí kí ni
ìyàwó tó bá ń bọ́kàn lólójì tó ń mu láfọ́rí obìnrin tó bá ń bọ́kàn lólójì tó ń mu láfọ́rí ẹ sọ fún pé tí ò ń dá o kò má dá. ayọ̀bá mi fi tó yà ìwọ lọmọ wa lónìí àti sìn ẹrẹ̀lé ọkọ lónìí bó o bá máa padà wálé bóyá o mówó wá ó wá bá wa sọdún bàbá ní Yẹ́sùfù àbò wa kí wa ni. Victoria ayọ̀bá mi ọmọ mi ọkọ mi ó ti rèlé ọkọ dákun mórí lọ kó sì mú wà lọ orí àpérè àsìnídélé ọkọ dákun mọ́ padà lẹ́yìn orí. Oyege ayọ̀bá mi oyege ìwọ ti yege ayọ̀bá mi oyege. Oyege ayọ̀bá mi oyege ṣẹ̀gẹ́rì ọlọ́mọge ó ti bá níyàwó ayọ̀bá mi oyege ìwọ ti yege ayọ̀bá mi oyege ìwọ ti yege ayọ̀bá mi oyege ṣẹ̀gẹ́rì ọlọ́mọge ó ti bá níyàwó ayọ̀bá mi oyege. Ìwọ ti yege ayọ̀bá mi oyege oyege Victoria oyege ṣẹ̀gẹ́rì ọlọ́mọge ó sì bá níyàwó ayọ̀bá mi oyege Oríyọmí oyege ayọ̀bá mi oyege àfà oyege ayọ̀bá mi oyege ṣẹ̀gẹ́rì ọlọ́mọge ó sì bá níyàwó ayọ̀bá mi oyege. Ó yẹ jẹ́ ká ṣàdúrà fọ́kọ níyàwó Táyé Lolú kọ́rẹ́nsì ká fẹ́nu àṣẹ sí. Ìjà mo ṣe ìyàwó ọmọ lẹ́kọ̀ọ́ ọmọdé gòkè Dámjéjé kọ́ọ̀bù wo bá mi lọ. Ọjọ́ yẹn nínú òbí máa ń dùjù bí èèyàn bá bímọ tí ó gbóyún ní kékeré ó bá kùnrin ó bóbìnrin o ọkùnrin fẹ́ ṣe ìyàwó ó fọmọ fọ́kọ o bàbá ní Yẹ́sùfù ìdùnnú ńlá ní Oríyọmí. Mo fàyín lé Jésù mo fàyín lé Jésù Kristi lọ́wọ́ ìrànlẹ́ bísí nánà ọkọ ìyàwó látòní mo fi yín sẹ́sẹ̀ Jésù ẹ máa gbé ìgbé ayọ̀ nínú ilé yín. Àfi Jésù Kristi Orímọládé àfisí Victoria Táyé Lolú kọ́rẹ́nsì kẹ́ ẹ̀ máa jẹ́ tọkọtaya Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Tani ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè. Tani ó tún fi gbogbo ọpẹ́ mi fún. Ìyàwó Victoria Ọlọ́run tó dáhùn òkè ìgbàanì ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
lómi dábí kú bẹ́jẹ́ bànú bẹ́jẹ́ báwo jẹ́ ti kú ipá mọ́ pani báwo jẹ́ tánà àná gbọ́mọ́ bí òsì gbọ́mọ́ àmọ́sá náà lọ. àmọ́ ẹni tí kú bá pani àwọn gbé ìta ǹdù bá ta ní àdọ́là bóyí bá ta ní àrò ìwọ̀nyí. Ọ̀yọ́ ló fi jẹ́ ká bẹ̀rù kú o ló fi jẹ́ ká bẹ̀rù èèyàn ìgbà ń bẹ láyé láyà nílé o. àwọn ọba mi ń fi Victoria ọkọ̀ ló lò orí ara ọkọ̀ tó láàdé orí ara bó bí mo mú bá bá kò dá mọ́ ìwà lẹ́wà ọmọ ènìyàn ìwà tó bá wù sílẹ̀ lọ ọmọ máa dé bá o. Ìrèdè ìrèdè o ìrèdè ìrèdè o ayọ̀ bá mi fọ ọkọ ẹ̀ ìrọ̀lẹ́dẹ̀ ayọ̀ bá mi fọ ọkọ ẹ̀ o. Ìrèmọ̀dé ìrèdè o Victoria bọ̀ ọkọ ìrọ̀lẹ́dẹ̀ ayọ̀ bá mi fọ ọkọ ẹ̀. Mọ́kànmọ́ wọlé mo máa ń kí ẹ tó mọ́ kí ẹ ọmọ òye gòkè ẹ kú náwó èyí. Ìrè wọlé dé. Ayọ̀ bá mi bọ́ ọkọ ẹ o. Bàbá Fìkì mo máa ń kí yín ẹ kú náwó láti kékeré látọ́ta mímọ́ ọ̀hún lánàá. Victoria ayọ̀ bá mi bẹ́bí mọ̀ padìyàwó lọ́jọ́ mi ẹ̀. Dàmú jẹ́jẹ́ kọ́mú òye gòkè ẹ̀kú náà yé ọ̀lẹ́dẹ̀ Victoria àbọ̀ ọkọ ẹ̀ o. Ìyàwó ṣẹ́gun ṣẹ̀kẹ́tọ̀ mi ó ṣe Victoria. Ìrè wọlé dé. Victoria àbọ̀ ọkọ ẹ̀ o. Ìyàwó ṣẹ́gun ọmọ mi. Ayọ̀ bá mi Victoria. Ìrè wọlé dé. Victoria bọ̀ ọkọ ẹ̀ o. Ayọ̀ bá mi sùìtì mi ọmọ òye gòkè. Ìrè wọlé dé. Victoria bọ̀ ọkọ ẹ̀ o. Ó jẹ́ Victoria ọmọ mi ó lélẹ̀ ọkọ lè ní sọgbọ́n jẹ́jẹ́ ní kò jẹ́ Victoria mi ọmọ olúwa àdúró tiẹ̀ o. Ìrè wọlé dé. Victoria àmọ́ ọkọ ẹ̀ o. Ó jẹ́ Victoria ọmọ òye gòkè mo gbà fún ẹ̀ tó ọmọ mi Victoria. Ìrè wọlé dé. Victoria bọ̀ ọkọ ẹ̀ o. Ọmọ táyé kọrin sí ọmọ Adébísí ó ṣe Victoria o. Ìrè wọlé dé. Victoria bọ̀ ọkọ ẹ̀ o. Ìyàwó ṣẹ́gun ọmọ òye gòkè ó ṣe mọ̀ púpọ̀ jù. Ìrè wọlé dé. Victoria bọ̀ ọkọ ẹ̀ o. Ó ti lọ lé ṣẹ́gun Victoria mi ó jórúkọ òye gòkè mọ́ jẹ́jẹ́ ní kò ṣe o. Ìrè wọlé dé. Victoria bọ̀ ọkọ ẹ̀ o. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́ Victoria ọmọ òye gòkè o. Ó ti dìyàwó ó ti bá ṣẹ̀kẹ́ lọ ọmọge kábùnì Victoria mi ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn Ló wá gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ.
ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn ẹ̀ o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ọmọ kébẹ̀ ọmọ òye gòkè o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ọmọ jèkọ́bù ọmọ òye gòkè. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn ẹ̀. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ọmọ kébẹ̀lì ọmọ òye gòkè o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ọmọ jèkọ́bù òye gòkè o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ọlọ́run jẹ́ mi òye gòkè kókùn gbogbo wa. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ọmọ kébẹ̀lì òye gòkè. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ọmọ jèkọ́bù òye gòkè o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ọmọ òye gòkè o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. kábíyèsí olúfọ́ndáyé mọ̀ ojúbà ẹ̀. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. kábíyèsí onímọ̀. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. kábíyèsí onífọ́mọ̀ ojúbà ẹ̀ o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. kádé pẹ́ lórí bàtà pẹ́lẹ́sẹ̀. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ẹ̀mí olóyè agùn láàfin. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. lásìkò olúfọ́ kábòyún lè kó bí wẹ́rẹ́. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ẹ̀yin akéèké àwòké búrẹ́dì o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. bàbá fi Gabriel náà ní. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. àwò ọmọ Adébísí. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. tí mo rí ọmọ ẹ̀kú kalẹ̀ o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. àtòrí ọmọ asùnmù. kó má gbàgbé ọ̀rọ̀ tá a orí ọmọ lọ́fà ẹ̀kú kalẹ̀ o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. orí ọmọ lọ́fà mi. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. orí ọmọ Ìbàdàn tó jẹ́ ọ̀gá wa. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. súnwọ́n ìlà ọmọ orí ọmọ. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. efele akíbu kú kalẹ̀ o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ọkọ láyín ká mi sí ti bèbí o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. mo kí àwọn àyà olúfọ́. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ọ̀gá wa ẹ kú kalẹ̀ ọ̀yọ́. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ẹ tọ́jú tèmi ládé. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. orí ọmọ sùn wọ́n ilà mi. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ẹ tọ́jú ọ̀yọ́ mi my brother mi. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. efele kú lédè màmá wa. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. tó jẹ́ màmá yìí kó tó dò ló gbé o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ṣùgbọ́n ọlọ́run rọ́kàn mi. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. akíbu ọmọ gómìnà. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ìjọba Ògùn efele akíbu mi o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. ẹni ní akéènáwó alákọ̀ọ́dé o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. bọ́láwọlé yìí ọmọ ṣùtì ilẹ̀. kó má gbàgbé ọ̀rọ̀ tá a ẹni ní aké ẹ̀kú àdótì. Gabriel kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. olórí olúfọ́mà náà rẹ o. kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. akọ̀dé mo tún dé o. kébàlì mo tún dé. agbọ́lọ́hùn mi ọ̀jẹ̀. àjẹ́ àbújá agbọ́lọ́hùn mi ọ̀jẹ̀. sàkẹ́ nínú eléré ọmọ làkọ̀dé kọ́rẹ́nsì lójọba o. òye. bàbá mi. ijó ijó. ijó ijó. bàbá mi. ayílẹ̀ yìí lẹ́yìn o. bàbá mi kì í ayílẹ̀ mọ́ lẹ́yìn o. bàbá mi ijó ijó. sàkè ijó ijó. ayílẹ̀ yìí lẹ́yìn o. ayílẹ̀ yìí
lẹ́yìn o. Ẹrù ó máa níyàn. Ọlọ́run èmi ìdánwò ẹ̀. Ọlọ́run èmi ìdánwò ẹ̀. Oríyọmí mi lọ́ba o. Oríyọmí mi lọ́ba wọn náwó. Wọ́n ń fowó sápò mi owó dídí tí wọ́n rà mí gbà mí. Oríyọmí mi lọ́fà mi. Ṣẹlẹ̀ ìjọ wápò. Ṣọ́ṣe kẹ́sàpò. Bàbá Áfíríkì owó ńlá ni o. Àwọn sáké akéde ọ̀yọ́ ọkọ̀ kù kálẹ̀ mọ́ kí bàbá. Ọ̀yọ́ nílé odò pàṣẹ kí ọmọ Aláàfin. Ẹ kú léde Adéyẹmí. Sáké gbogbo ìyẹn kú àdúró tì. Ẹ ṣẹ́rù ẹ̀ bọ́ ọmọ. Ẹ̀yin náà ẹ ṣẹ́rù ẹ̀ bọ́ ọmọ. Lọ́la mú wọn mọ̀ sáké. Ẹ kú àdúró tiwa. Ti dáhùn jẹ́ mi jẹ́ kọ́bù wá síwájú mi o. Gabriel orí ẹ̀ dára lè ní. Ọlọ́jà mi bàbá fún wa. Bẹ́bẹ́lì ọmọ tó yẹ gòkè o. Ọmọ òye gòkè. Òye gòkè. Gabriel Oyè gòkè. bàbá ayọ̀bá mi. Wàá ṣe tàwọn tó kù nírọ̀rùn. Wàá ṣe tàwọn tó kù nírọ̀rùn. Oyè gòkè. Lọ́lá Ọlọ́run. Oyè gòkè. Sáké náwó. Oyè gòkè. Ẹni ní àṣà kẹrin. Oyè Kú gòkè. kálẹ̀ kú kálẹ̀. Oyè gòkè. Òṣèré ńlá. Oyè gòkè. Oríyọmí. Oyè gòkè. Okòwò náà sì fi lápò. Oyè gòkè. Oríyọmí ọ̀fà. Oyè gòkè. Owó dídí. Oyè gòkè. Àwọn náà lóríyọmí. Oyè gòkè. Adìní Ìbàdàn. Oyè Súnmọ́ gòkè. ìlà náwó náwó. Oyè gòkè. Sáké ẹ̀njìníà. Oyè gòkè. Sáké ẹ̀njìníà rìn. Oyè gòkè. Gabriel. Oyè gòkè. Ẹ̀gbọ́n Jacob. Oyè gòkè. Oríyọmí náwó. Oyè Ó gòkè. náwó. Oyè gòkè. Sáké ẹ̀ṣẹ̀. Oyè gòkè. Ẹkú àdúró tì. Oyè gòkè. Gabriel bàbá Ayọ̀bámi. Oyè gòkè. Ẹ ṣerú ẹ̀ fọ́mọ. Oyè Èmi gòkè. náà wọ́n ṣerú ẹ̀ fọ́mọ. Oyè gòkè. Lọ́lá Ọlọ́run. Oyè Ọlọ́run gòkè. ọba ìláyé. Oyè gòkè. Ọmọ òye gòkè. Oyè gòkè. Sáké ẹnjìníà. Oyè gòkè. Wọ́n náwó òye gòkè. Oyè gòkè. Ẹnjìníà lúkúlúkú. Ìdírú àgùnbẹ́. Ó nílẹ̀ òbí. Oyè gòkè. Ọmọ òye gòkè o. Oyè gòkè. Bàbá Fíkì. Oyè Ó ṣe ìyàwó ọmọ ẹ̀. Oyè gòkè. Àdúpẹ́. Wá ṣe tàwọn tó kù nírọ̀rùn. Oyè gòkè. Lọ́lá Ọlọ́run. Oyè gòkè. Oyè gòkè. Oyè gòkè. Ọmọ oyè gòkè. Oyè Oyè gòkè. gòkè. Gbàbí mọ́ gbàbẹ́. Gbàbẹ́ mọ́ gbàbí. Gbàbí mọ́ gbàbẹ́. Lábẹ́ wọ́n gbà mí. Ọ̀yọ́ ẹni tó bá yó. Kó má yọ̀ láàyò jù. Ẹni ebi pa. Kó má má fi ṣèbínú. Kó má fi ṣèbínú o. Ẹni ebi pa. Kó má má fi ṣèbínú. Bójá ilẹ̀ lè ní ẹyọ wọn níwọ̀n. Bójá ilẹ̀ lọ́la. Ẹyọ wọn níwọ̀n. Ẹ mọ bàrà jẹ́. Ọba tó dáyán. Kò jẹ́ gbàgbé ra pẹ̀lẹ́ èṣìṣì. Ọba tó dá ìsìnkì. Bọ̀ wá. Pèsè o. Oyè gòkè tàbí mọ́ gbàbẹ́. Lábẹ́ wọ́n gbà mí. Tàbí mọ́ gbàbẹ́. Lábẹ́ wọ́n gbà mí. Ọ̀yọ́ ẹni tó bá yó. Kó má yọ̀ láàyò jù. Ẹni ebi ń pa. Kó má má fi ṣèbínú. Kó má fi ṣèbínú o. Ẹni ebi pa. Kó má má fi ṣèbínú. Bójá ilẹ̀ lè ní. Ẹyọ wọn níwọ̀n. Bójá ilẹ̀ lọ́la. Ẹyọ wọn níwọ̀n. Ẹ mọ bàrà jẹ́. Ọba tó dáyán. Kò jẹ́ gbàgbé ra pẹ̀lẹ́ èṣìṣì. Ọba tó là ìsìnkì. Bọ̀ wá. Pèsè o. Oyè gòkè mò ń gbádùn ẹ́. Mo ìwọ́n ṣe gbádùn sí gàtò. Oyè gòkè. Gabriel. Yé gòkè. Gabriel. Yé gòkè. Aminatu kú kalẹ̀ o. Yé gòkè. Ìyá mi Amina. Yé gòkè. Muyinatu. Yé gòkè. Ó ṣe Muyinatu. Yé gòkè. Kọrin kọrin. Yé gòkè. Nílànà kò sábọ̀ lúwa ẹ̀ o. Yé gòkè. Ìyá mi Muyina. Yé gòkè. Mo ń gbádùn ẹ́.
sìgá tó yé gòkè. Gabriel Oyegoke. Yé gòkè. Oyegoke wéèrò. Wèrò lẹ́yìn ẹ̀ o, ó ń jọ aláìwá. Wèrò lẹ́yìn ẹ̀ o, ó ń jọ aláìwá ẹ̀ o. Àṣọdá kálẹ̀ ní lẹ́yìn. Àṣọdá kálẹ̀ ní lẹ́yìn. Nítorí ìyọ̀jọ̀ òǹkọ́ ẹ̀yẹ. Gabriel wéèrò. Wèrò lẹ́yìn ẹ̀ o, ó ń jọ aláìwá ẹ̀. Gabriel wéèrò. Wèrò lẹ́yìn ẹ̀ o, Ó ń jọ aláìwá ẹ̀ o. Àṣọdá kálẹ̀ ní lẹ́yìn. Ọ̀ṣun àṣọdá kálẹ̀ ní lẹ́yìn. Nítorí ìyọ̀jọ̀ òǹkọ́ ẹ̀yẹ. Ó káre Gabriel ọkọ tìyàwó ń jó. Olúfúnkẹ́ káàbọ̀ láti ìlú London ayádámijé. Ìyàwó ọ̀gá mú iná tí mo ń wọlé. Ìyá mi mú iná. Ojú òní ti ẹ kọrinkọrin mú iná. Àwọn ó sì fìlà tó jẹ́ mú iná tù ó ṣe. Ìdúró mú iná tù owó. Àwọn sì fìlà bàtà tó ṣẹ̀ṣẹ̀ owó. Mú iná tù gèlè tó lò sí bẹ́ẹ̀ owó. Àwọn sì fìlà èyí yẹn nù ẹ̀ owó. Àwọn sì fìlà góòlù tó lò sọ́rùn owó. Mú iná èyí yẹn nù ẹ̀ owó. Bàtà tó ṣẹ̀ṣẹ̀ owó. Mú iná tù ẹ̀wù tó fi sọ́rùn owó. Mú iná góòlù tó lò sí bẹ́ẹ̀. Àwòsàn mi lámì ń ṣiṣẹ́. Mú iná tù ojú òní tiẹ̀. Ó yá jó jó jó. Ẹ jẹ́ káwọn èèyàn kú jòkó. Gbogbo àwọn èèyàn ńláńlá bẹ ní jòkó. Bẹ́ẹ̀ lolúkọ rẹ̀ sì tó yẹ ká kí wọn. Sákémi kú kalẹ̀ lásìkò ọdún mi ò ihò sáké. Sáké lásìkò ọdún. Wọ́n torí dáńdé Jacob wá síbi torí Ọlọ́run ọba ni. Sáké yìí mo kí ẹ. Mú bàdà. Kábíyèsí àfúnṣo. Lọ́yà kú kálẹ̀ mú òkè. Bàtọ́jú àbúrò apájá dáadáa. Látàyè alálù mọ́lẹ̀ lọ ti ń tọ́jú táyé. Òkìkí. Ọmọwà kókù kalẹ̀ àsùnmọ́. Lọ́yà tọ́jú Kọ́lá wọlé ọmọ ṣù ti Kọ́lá. Ojoojúmọ́ ti bá ti rí lọ́yà inú mi dẹ̀ máa dùn. Aráàlú mi àyà gágá. Kábíyèsí àfọ̀nsọ. Ìbá ẹ bá mi ó bá mi. Ẹ kú àdúró ti dàmdé. Aládòkú kalẹ̀ ó kábíyèsí yẹ ó. Táyé Sẹlẹ́fà ọmọ orí yọmí
dáṣẹ́ lọ́ba mọ́ kí ẹ àfọ́sọ́kù kalẹ̀ bá mi apèsè lọ́ba tó bá padà dá Àbújá apèsè tọ́jú wọn rẹ̀ lọ́ba ilé fi. àwọn ẹgbẹ́ Gabriel ẹgbẹ́ John God ẹkú kalẹ̀ December Club ẹkú kalẹ̀ ọba wa bíbí bíbíre ẹkú kalẹ̀ ìlànà fún òkè bíbíre fíkì pẹ̀lú ọkọ ẹ̀ ìyàwó Ṣẹ́gun Ṣẹ́gun fíkì ìyàwó Ṣẹ́gun Ṣẹ́gun èèyàn rẹ o fíkì ìyàwó Ṣẹ́gun Ṣẹ́gun fíkì owó tútù ẹkú kálẹ̀ fíkì ọlọ́mbà àkẹ́ màmá o fíkì owó tútù bá dá yìí fíkì ẹ̀gbọ́n rẹ̀ mi Sáyídì fíkì ọlárẹ̀wájú ọkọ Victoria Olúwaṣẹ́gun Ṣẹ́gun Ṣẹ́gẹ́tò Ṣẹ́gẹ́tò Ṣẹ́gun Ṣẹ́gun agbọ̀gbùnkún náwó ojoojúmọ́ bí n bá dé gbogbo lẹ́mọ̀ a ní máa pariwo efele efele àkìbù ọlọ́njẹ́ mi àkìbù kóògùn fún gbogbo wa agbọ̀gbùn lẹ́mọ̀ ó lóun ò lága méjì dé fele lọ bí n bá wá dé rẹ́mọ̀ a máa pariwo efele efele àkìbù alóhùn fún un lóúnjẹ mi ò rí. Olúwaṣẹ́gun Ṣẹ́gẹ́tò ọkọ ìyàwó Ṣẹ́gun kú oríire tìyàwó ẹ o tìyàwó ẹ o kú oríire tìyàwó ẹ o tìyàwó ẹ o ọkọ Victoria tìyàwó ẹ o múbà tìyàwó ẹ o ọkọ Victoria tìyàwó ẹ o kú oríire tìyàwó ẹ o. Ó kú oríire. Ire tìyàwó ẹ o. Ire tìyàwó ẹ o. 7 February la ṣèyàwó ẹ o. La ṣèyàwó ẹ o. February 7 yìí. Ṣẹ́gun la ṣèyàwó ẹ o. Ṣẹ́gun la ṣèyàwó ẹ o. February 7 yìí. La ṣèyàwó ẹ o. Ọ̀rọ̀ ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù. Kórèlé ọkọ àmúrébọ. Olúwaṣẹ́gun lọkọ ìyàwó lónìí. Ọkọ yàrá mi Victoria mi ọmọ mi. Victoria kú oríire. Victoria kú oríire. Ayọ̀bá mi Victoria. Ayọ̀bá mi Victoria. Ọmọ Gabriel Victoria. Ayọ̀bá mi Victoria ọmọ Gabriel Victoria ọmọ Dámídé o Jacob Dámídé o Jacob Dámídé o Jacob Dámídé o Jacob Ayọ̀bá mi Victoria Ayáṣẹ́gun Victoria Ayáṣẹ́gun Ṣẹ́gun Victoria. Ayọ̀bá mi sweetie come baby. Ayọ̀ mi sweetie come baby. Ayọ̀ mi sweetie come baby. Àwíṣẹ́kù kálẹ̀ sáyìn. Sweetie come baby. Alájí sáyìn mi àwíṣẹ́. Sweetie come baby. Ayọ̀bá mi sweetie come baby. Ọmọ Gabriel sweetie come baby. 7 yìí la ṣèyàwó ẹ o. 7 yìí la ṣèyàwó ẹ o. 7 yìí. 7 February. Oríire.
tìyàwó ẹ o. Oríire tìyàwó ẹ o. Ayọ̀ kú oríire. Oríire tìyàwó ẹ o. Ayọ̀ bá mi wọ́n kóra wọn jọ lọ́nà kan gbà. Fík Olúwa ò fẹ́ mi ẹ fún wọn. Ìyàwó Ṣẹ́gun wọ́n kóra wọn jọ púpọ̀ púpọ̀. Ayọ̀ Olúwa sọ àrà wọ́n dẹ̀ tún ká. Ayọ̀ aráalé ẹ ó wà ń bẹ̀. Ayọ̀ bá mi gbogbo ọ̀nà bẹ̀jẹ̀wẹ̀ lọ kọ̀ọ̀kan. Ayọ̀ torí mo ní bàbá mọ́ tí ó bá gbẹ̀rẹ́ òun la fi amọ̀ tó tó gbà ní. Ọlọ́run bàbá lọ́lá èdè ní àríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá dìde. Èmi máa lọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ayọ̀ Ọlọ́run láti tàtì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìdáná. Ayọ̀ ìwọ adáyé tìtìtì tọ́lọ́run ò jẹ owó ó yẹ ìjó fún bàbá. Abúrágbájá Afá. Ayọ̀ ọ̀rọ̀ rẹ̀ ní pé wọ́n á ṣomi ṣùgbọ́n wọn ò lè rí gbèsè. Ayọ̀ bá mi ọ̀rọ̀ rẹ̀ ní pé wọ́n á gbógun ìyàwó Ṣẹ́gun ṣùgbọ́n wọn ò lè borí ẹ. Ayọ̀ bá mi wọ́n kóra wọn jọ lọ́nà kan gbà. Ayọ̀ wọ́n sá kábàkábà lọ́nà pété. Àfẹ́sò wọ́n kóra wọn jọ púpọ̀ púpọ̀. Gbogbo wọn wọ́n pọ̀ jìnnìjìnnì wọn dẹ̀kú tán. Ayọ̀ bá mi torí mo ní bàbá kan tí ó bá gbẹ̀rẹ́ òun là bí amọ̀ tó tó ga ní. Ọlọ́run bàbá lọ́lá Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. àfẹ́sò Ọlọ́run bàbá dìde. kábíyèsí Èmi máa lọ́wọ́ iṣẹ́ rẹ̀. àfẹ́sò Ọlọ́run 1930 lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. àfẹ́sò ìwọ táyé tìtìtì tọ́lọ́run ò jẹ owó ó yẹ òjò fún bàbá. Ó yẹ ǹjẹ́ ó mú bàbá. Ó yẹ ǹjẹ́ ó mú bàbá. Ayọ̀ ìwọ táyé tìtìtì tọ́lọ́run ò jẹ owó. Ayọ̀ ọ̀rọ̀ rẹ ní pé wọ́n á ṣe mí. Ayọ̀ ṣùgbọ́n wọn ò lè rí ẹgbẹ́ ṣe. Ọ̀rọ̀ rẹ ní pé wọ́n á gbógun ṣùgbọ́n wọn ò lè borí ẹ. Ìyá Dámì wọ́n kóra wọn jọ púpọ̀ púpọ̀. Olúwa ò fẹ́ mi ẹ fún wọn. Ìyá Dámì wọ́n kóra wọn jọ lọ́nà kan gbà. Olúfúnkẹ́ Olúwa sún àrà wọ́n dẹ̀ tún ká. Ìyá Dámì aráalé ẹ ó wà ń bẹ̀. Wo gbogbo ọ̀nà bẹ̀jẹ̀wẹ̀ lọ kọ̀ọ̀kan. Torí ó ní bàbá mọ́ tí ó gba gbẹ̀rẹ́ òun la fi amọ̀ tó tó gbà ní. Ọlọ́run bàbá lọ́lá Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. bàbá Ọ̀ṣun Ọlọ́run bàbá dìde. bàbá Ọ̀ṣun Èmi máa lọ́wọ́ iṣẹ́ rẹ̀. Olúfúnkẹ́ Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Ìyá Dámì ìwọ táyé tìtìtì tọ́lọ́run ò jẹ owó. Ó yẹ jó fún bàbá. Ó yẹ ǹjẹ́ ó fún bàbá. Ó yẹ jó fún bàbá.
orin mama dami Fúnkẹ́ ìyàwó Jacob Jacob láti ìlú London mọ́wọ́lẹ̀ kò máa ra ìyá Jésù lolúfúnkẹ́ Olúfúnkẹ́ àyà Jacob Fúnkẹ́ ọlọ́run tó tóbi ọlọ́run bàbá ọlọ́run tó tóbi ọlọ́run bàbá ayé ò bá ó bá ń ṣe pé ọ̀run bá ó bá yẹ sàbótì ti sẹ́ ọlọ́run tó tóbi ọlọ́run bàbá ga. Abọ́sẹ̀dé ìyá ìyàwó ìyá Victoria ìyá mi bọ́sẹ̀ mo kí ẹ Bọ́sẹ̀dé bọ́sẹ̀ ìyá Victoria ó kú oríire tèmi àyàgbébú ẹ bọ́sẹ̀ ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o bọ́sẹ̀ ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o àná rẹ sọ̀rọ̀ ẹ ṣeun o ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o bọ́sẹ̀dé èdè rẹ ń sọ̀rọ̀ lọ́wọ́ o lọ́wọ́ o ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o ìyá ìyàwó ọlá rẹ á sọ̀rọ̀. Ọ̀sẹ̀ ló jìnnà nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Àná rẹ̀ sọ̀rọ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ọ̀sẹ̀ ló èdè rẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ o. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Olúfúnkẹ́ ọ̀la rẹ̀ á sọ̀rọ̀ yọjú. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ọ̀sẹ̀ ló ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Bọ́sẹ̀. Ẹ ṣeun o. Bọ́sẹ̀ ẹ̀mí mímọ́ ẹ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìyá Dámì ẹ̀mí mímọ́ ẹ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin ló gbogbo bọ́ọ̀lẹ̀ wa, ẹ̀mí mímọ́ ẹ ṣe. Ẹ̀mí mímọ́ ẹ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Olúfúnkẹ́ ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin ló gbogbo bọ́ọ̀lẹ̀ wa, ẹ̀mí mímọ́ ẹ ṣe. Olúfúnkẹ́ láti London. Bọ́sẹ̀dé ń jó. Ayolúfọ́n. Ayakábíyèsí onífọ́n ẹ̀ máa wó lẹ́mọ́ra àbáyàbá mi. Olúfúnkẹ́ láti London. Ìyàwó Jacob. Ìyàwó Olúfọ́n. Ó náwó Olúfúnkẹ́. Bàbá ọ̀sán ẹ̀ máa wó lẹ́mọ́ra. Àwọn tí bàbá fi. Ó kárí bàbá ọ̀sán. Àwọn ni bàbá ìyàwó. Olúfúnkẹ́ mi ni bàbá ìyàwó. Olúfúnkẹ́ bàbá ọ̀sùn bàbá ìyàwó náwó. Ẹ kú ilé tèmi. Ẹ ṣe púpọ̀ lọ́dọ̀ ọlọ́run ọba. Mú bàdà olórí wọn náwó. Olórí ó kárẹ̀ bá mi. Àdìsádà olórí ó kárẹ̀ bá mi. Olórí Olúfọ́n ìbànújẹ́ oníkan ẹ́. Olórí Onífọ́n ìyàwó fún mi láyọ̀ mi ó ṣe bá ẹ bá ọ sùn. Ẹ kú àdúró ti ọmọ yín Abídèmí ẹ mọ̀ ọ́n wọlé fún mi láyọ̀ ayọ̀ba. Ilé bàbá Ọ̀ṣun àwòye gòkè ọ̀kàrẹ́ bàbá Ọ̀ṣun. Bàbá Ọ̀ṣun àwòye gòkè gòkè òṣè. Bàbá Ọ̀ṣun bàbá Ọ̀ṣun mi ni mo pè. Bàbá Fàrídà bàbá Làtífà àwọn ọmọ yín yẹ ò ní ọ̀pọ̀. Ìyàwó kábíyèsí ó ṣe fún mi láyọ̀. Ayaba Ọ̀ṣun sweetie kan Fàrídà Fàrídà bèbí.
Farida tún mọ́ òkè ẹ̀. Farida ayaba oṣù. Ayaba oṣù lè ní kọ́ Farida. Farida tún gbòdì. Farida tún o. Farida tún o. Ìyàwó bàbá oṣù. Farida tún o. Ìyàwó bàbá oṣù. Farida tún o. Ẹ mọ̀ bá wí ẹ mọ̀ bá jà Farida. Ẹ mọ̀ bá wí ẹ mọ̀ bá jà. Farida Kẹ́ni kò bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn Farida. Ẹ mọ̀ bá wí ẹ mọ̀ bá jà. Farida kẹ́ni kò bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn Farida. Aya bàbá Ọ̀ṣun ní Farida. Fún mi láyọ̀ Ọ̀ṣun ìtì. Aya kábíyèsí fún mi láyọ̀. Fún mi láyọ̀ aya ọba. Princess Tóyìn. Princess Tóyìn mo kárí. Fún mi láyọ̀ tún náwó. Aya kábíyèsí o. Farida tún o. Farida tún o. Princess Tóyìn ẹ máa wọlé o. Farida tún o. Aya ọba fún mi láyọ̀ o. Farida tún o. Fún mi olúwa ló máa lè fún ní láyọ̀. Princess Tóyìn olúwa ló máa lè fún ní láyọ̀. Ènìyàn ò lè fún ní láyọ̀ kó pẹ́. Bó pẹ́ títí o, akólólò àpè bàbá. Ọba òkè ló ní láyọ̀ tó kọ lọ́dọ̀. Fúnkẹ́ fún mi láyọ̀. Fún mi ìyá dání fún mi láyọ̀. Kí ire gbẹ̀yìn ayé mi. Olúwa ló máa lè fún ní láyọ̀. Máyégún. Olúwa ló máa lè fún ní láyọ̀. Kọ̀wíù. Ènìyàn ò lè fún ní láyọ̀ kó pẹ́. Bó pẹ́ títí o, akólólò àpè bàbá. Kọ̀wíù. Ọba òkè ló ní láyọ̀ tó kọ lọ́dọ̀. Máyégún fún mi láyọ̀. Máyégún fún mi láyọ̀. Fún mi láyọ̀. Kí ire gbẹ̀yìn ayé mi. Máyégún ó yàtọ̀ sáwọn yamayama, àwọn pàǹtí ẹ̀wà, àwọn ọ̀rá ni. Ẹ wo Máyégún, ẹ wo ago tó lò, ẹ wo bàtà tó wọ̀, ẹ wo chain, ẹ wo steel, Kọ̀wíù, ògo, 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 ògo. Ìyàwó tó yin rẹ̀ o. Àbúrò kábíyèsí Olúfọ́n. Olúfọ́n mi tó ìrì ìyá ọmọ. Yèyé oge di méjì, yèyé oge. Fún mi láyọ̀. Ìyá kábíyèsí yèyé oge. Yèyé oge wọ́n máa ṣàdúrà fún ẹ. Yèyé oge gbogbo fọ́n. Nítorí èyí oge, a máa joyè yẹn láìpẹ́ o. Máìkù mi Kọ̀wíù mi Kọ̀wíù mi o. Máìkù mi Kọ̀wíù mi Kọ̀wíù mi o. Máìkù mi Kọ̀wíù mi. Aláṣẹ Wéké petroleum, owó dọ́là ló ń fún mi o. Máìkù mi Kọ̀wíù mi Kọ̀wíù mi o. Máìkù mi Kọ̀wíù mi Kọ̀wíù mi o. Máìkù mi Kọ̀wíù mi. Ọlọ́run àyójó mo dúpẹ́. Ọlọ́run wa máa dákọ́jọ́ kọjá ọba. Ilé pírẹ́sìdẹ̀ntì mi ò ṣó. Àwọn tá a ṣe jẹ́ òṣó. Máyégún mi Kọ̀wíù mi Kọ̀wíù mi o. Máyégún mi Kọ̀wíù mi Kọ̀wíù mi o. Máyégún mi Kọ̀wíù mi. President wa re ajẹjẹrẹ
jọjọ kódò ẹgbẹ́ náà ò ní bàjẹ́ o ẹgbẹ́ yìí ò ní bàjẹ́ láíláí jọjọ kódò ẹgbẹ́ náà ò ní bàjẹ́ o Máyégún ó yàtọ̀ sáwọn yamayama ẹ wo bàtà tó wọ̀ ẹ wo ṣé ẹ wo ski ẹ wo ago Máyégún ọmọ ẹrù lòlò ẹ wo ṣé ẹ wo bàtà tó wọ̀ ẹ wo ski ẹ wo Máyégún ẹ wo dọ́là Máyégún ògo kọ̀wé owó dọ́là kọ̀wé ọ̀gá àròlé pa ọ̀gá pa àròlé o ọ̀gá pa àròlé o. Ìyá sójèrè tí a wà ní wọ́n yóò pọ̀. Bàtọ̀ ju àròlé o. Aláṣẹ èdè petroleum kò ní bàjẹ́ lọ́lọ́run bá ń tọ́jú àròlé. Ọlọ́wà ó ṣí ọlọ́wà ló ná mi lógo bá ń tọ́jú ọlọ́wà tọ́jú àròlé. Ọlọ́run wà náà rè o. Sama jọ́ǹda kọ́ olórí ẹgbẹ́ jọ́ǹda kọ́ Sama náà ọjọ́ àṣejù ìgbẹ́ sọ́ra mi o bàbá ọ̀ṣun àti sàkàmọ́ owó lẹ sàkà mo ṣèrántí ni mo máa ra àti sàkà. Alátìsáká ni àwò mi yóò ṣe o. Sáká ni àwúre. Alátìsáká ni àwúre. Ọmọ kọ́rẹ́ǹsì mo ti dáná lọ o. Èmi àtòmí. Ọlálójú mi lọ. Sáká. Sáká máa ń jáyé báyìí ò tún jáyé mọ́. Sáká ni àwò mi wà lẹ́ni àná. Alájú Ismaila Ẹ̀mẹ́wà. Ẹgbẹ́ focus ẹkú kalẹ̀. Great focus slam. Látòrí president. Ọlá ọ̀sùnkọ́ mi o. Ọmọ ọ̀sùnkọ́ tẹ̀ o. Kú kalẹ̀ ẹ̀sùnkọ́ mi. President ó sì alájú ìsàkánná o. Ńlẹ́sàká ní àwòrán lọ́ọ̀lọ́. Ńlẹ́sàká ní àwòrán lọ́ọ̀lọ́. Aláàjì Ìsàká. Ọlásùnkàn mi president. Ọmọ síbọ̀ tẹ̀ o. Mọ̀ ń yá sáà mi. Ọkọ̀ Dénìkẹ́ o. Ọkọ̀ Dénìkẹ́ kú kálẹ̀ sọ́rin. Aláàjì Ìsàká ní àwòrán lọ́ọ̀lọ́. Aláàjì Ìsàká ní àwòrán lọ́ọ̀lọ́. Àwọn bàbá ọ̀sùn Ìsàká. Aláàjì Ìsàká ní ìyàwó bàbá ọ̀sùn ṣó. Ẹ máa ń tọ́jú mọ̀kádàmù. Aláṣọ mẹ́yọ ọkọ̀ múni ìkàtù pẹ̀lú oṣù mẹ́yọ. Ọkọ̀ tí múni ìkàtù ní oṣù. Ẹ máa ń tọ́jú Jókòó. Oyè tó ké o. Ọkọ̀ èèfúnkẹ́. Ìsàká níyàwó mọ̀ ṣe o. Ẹ tọ́jú Ṣùfíọ́dún.
ọmọ ìyá ní iná táwọn òpè yìí ó bí ọdún ẹ̀kú kálẹ̀ yìí ọmọ ìyá ní bí ọdún. alájí Sàkáníyà wọn náà ó Sàkáníyà ó ṣeun. alájí Sulemọ̀nà ìyá Akíndélé ọkọ̀ àríkẹ́kù kálẹ̀ súlẹ̀ ọkọ̀ àríkẹ́kù bí ó ẹ tọ́jú balógun òpè Rasaki alias Reloaded Lazarus Reloaded Reloaded social ọkọ̀ fún mi láyọ̀ sùtì ọkọ̀ fún mi láyọ̀ tàbí adé ṣeun ẹ tọ́jú dírẹ́sọ̀rà Alábí ọ́ ọkọ̀ alájà Abẹ́kẹ́ Alábí ńlẹ̀ ọ́ ọkọ̀ Abẹ́kẹ́ bèbí Alábí Táílò Olú ọmọ Sálámì bí àárọ̀ mi ọkọ̀ fún iṣọ́ ọmọ Sálámì Táílò Olú ọmọ Sálámì táyé ṣíw Táílò Olú ọmọ Sálámì o ọmọ Sálámì o Táílò Olú ọmọ Sálámì. Àdìsá Táílò Olú ọmọ Sálámì. Táílò Olú ọmọ Sálámì. Àdìsá akúbẹ̀dẹ̀ Táílò Olú ọmọ Sálámì. Dámdé mo ti gbọ́ ti gbọ́ o, ọ̀dọ̀dá mi dákun mọ̀ jẹ̀jẹ̀dẹ̀. Àpèsè nọ́fà. Ilé àpèsè nọ́fà o. Ó sì àpèsè ìtọ́ba o. Àpèsè nọ́fà rè é. Àwọn ọmọ ẹ̀wọ̀n ọkọ̀ Bọ́lájí. Ọkọ̀ Bọ́lájí mi bèbí yọmẹwàá. Àpèsè nọ́fà. Ẹ kú ìnáwó ọdọọdún là ń ṣàpèsídé ọmọ Oríyọmí lẹ́fà ǹlẹ́ àpèsè ìyàwó tèmi ó kárí àpèsè lọ́fà àpèsè lọ́fà náà omi ó náwó bàbá Yéṣùfù. Àpèsè lọ́fà. Okùn náà ojoojúmọ́ àpèsè. Ìbànújẹ́ nìkan ẹ̀ lọ́la mú wọn mọ̀. Àwọn tèmi ìjìnlẹ̀ mi kọ́ wẹ́nsì àpèsè ojú. Ọmọ Oríyọmí lọ́fà. Aláṣẹ Músẹ́ jẹnẹrétọ̀. Aláṣẹ Muscat Emirates MT lọ́fà ọmọ Oríyọmí lọ́fà àpèsè náwó jẹ́ kọ́ọ̀bù jẹ́jẹ́ ọ̀gá wa bóyá mo ti bọ́ ti pẹ́ o ọ̀dọ̀dá mi dákun mọ̀ jẹ́. Aláṣẹ tó mílẹ̀ lọ́fà àwọn ìyá mẹ́tẹ̀ẹ̀ta ń kọ́. Àgàmọ̀ tí ó lẹ́rù gbà kan lọ́wọ́ ìyẹ́rù ti pọ̀. Àgàmọ̀ tí ó lẹ́rù tẹ́lẹ̀. Àpèsè lọ́fà àwọn òdìbí sí. Igi mẹ́ta ló yẹ ọ̀rẹ́ mi. Igi mẹ́ta ló yẹ ọ̀rẹ́ mi.
Jẹjẹ orí máa pariwo fẹ́lẹ́ yá kíbù tó ta mọ́ níta ń wọ́n efele o efele ebúre o ẹ máa wá pé sí lọ́ba mọ̀mọ́ lójú efe efe efele mu efe efele yá kíbù ògbó níwọ̀ ògbó tó kún sí ẹ̀jẹ̀ efele. Bọ́lá sá ọ̀pọ̀ wọlé ọ̀. Ọmọdé àpò Abíọ́dún. Ọ̀bùrọ̀sùbà. Ọ̀bùrọ̀sùbà kìbù efele. Ọmọ gómìnà. Efele ṣe yáyì lánlọ. Dàpọ̀ ti sọdún mẹ́jọ ibi abá ń lọ ẹ̀yin lẹ́mọ lógún stéètì ibi táwa ń lọ lọ́yọ̀ àwa ti mọ̀ bẹ̀. Efele akíbù fele wù oṣù efe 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 fele wù o máa jẹ náà. Ewe efele mu efele o. Oyin lọ́nà ní ìjọba. Kò ní dúró síbẹ̀ o. Akíbu efele. Ọ̀gá kọ́múlẹ́wọ̀n yí efele ọ̀yọ́. Efele ní jẹ́ àpò Akíbu. Owó efele rèé. Owó efele Akíbu ti Ìjẹ̀bú o. Number one, gbogbo Togun State. Tó o bá dé Ìjẹ̀bú Òde, tó o bá jẹ́ alágbára láti ìlú Èkó. Akọgun lè mọ èrè ló jẹ. Oyè wọn. Tó o bá jẹ́ jagunjagun láti ìlú Ẹ̀gbá. Tó jẹ́ ìbọn lè sùn ní. Tó jẹ́ ìbọn lè sùn láti ìlú Ọ̀ṣun. Tó bá ti dé Ìjẹ̀bú Òde tó bá ti rá kíbù efele ló ń bẹ níbẹ̀ kó yá káwọ́ sókè àbí kó ṣe túwálè àwọn akọgun lẹ́mọ̀ wọ́n máa fún ẹ lóhùn pé ojú ẹ tó ń lè yẹn ojú ẹ tó ń lè yẹn ojú ẹ tó ń lè yẹn ìyá ló máa bá bẹ̀ ọ́ tó bá dá ò lè lọ tó bá dá ò lè lọ. Wọ́n lè bá efele. Akíbù tó bá tún dẹmọ ìyá ni. Efele tó bá dẹmọ ìyá ni. Ẹni tó bá dẹmọ ìyá ni. Tó bá dẹmọ ìyá ni. Efele wọ́n lè bá. Wọ́n lè bá tó bá wá dẹmọ ìyá ni. Efele tó bá dẹmọ ìyá ni. Kọ́láwọlé ọmọ Sùtì. Kọ́láwọlé ọmọ Sùtì. Ó Sùtì. Kọ́láwọlé ọmọ Sùtì. Kọ́láwọlé ọmọ Sùtì. Ó Sùtì. Kọ́láwọlé ọmọ Balẹ̀. Kọ́láwọlé ọmọ Sùtì. Custom, Kọ́lá custom ó ṣe òkàrin o. Ọmọ Sùtì. Kọ́láwọlé ọmọ Sùtì. Ó Sùtì. Kọ́lá ilé ó ṣe òpùpọ̀ custom. Kọ́lá custom, Kọ́láwọlé ọmọ Sùtì. Orí mi kò kí mi ná. Ó dúró sókè, akọgun lẹ́mọ̀, ó mú nọ́mbà. Ewé
ọmọ ṣùtì custom ẹkú léde akọkùn Rashidi ìdókun Ìbàdàn kú léde akọkùn ewele bá tọ́jú gbogbo lé látòrí lẹ́wọ̀n bá tọ́jú posting CJ àti ṣẹlẹ̀ òun làbí ó ti sà. èèyàn sì yẹ sómi o ọmọ ìfẹ́lẹ́ ní gbogbo bá ń tọ́jú dé bọ́ ìfẹ́lẹ́ gbogbo yín ìfẹ́lẹ́ dá wọn yín o ọ̀dọ̀ ẹ̀yìn àwọn dáadáa ewé débà ìfẹ́lẹ́ dá wọn yín. owó làbí olùsà ìwé lẹ́dọ̀ ọ̀yìn ewé. CFK efe lẹ́dọ̀ ọ̀yìn o. ẹ mọ̀ pé kò ní màmá kò séèyàn efe lẹ́dọ̀ ọ̀yìn. Akíbù àjà ò gbọ́dọ̀ ní mọ́lódò lẹ́sẹ̀ ó dáwọ̀ ọ̀yìn àwọ̀. Ìláyà ọlọ́run tó ń ṣe fẹ́lẹ́ látijọ́ tí màmá ti gbé fẹ́lẹ́ sáyé kó sì tún máa dàgbọ́n máa ṣe fẹ́lẹ́ ọlọ́run jẹ́ fẹ́lẹ́ ọdún láyé ààbì. Ìláyà ọlọ́run tó ń ṣe fẹ́lẹ́ látijọ́ tí màmá ti gbé fẹ́lẹ́ sáyé kó sì tún máa dàgbọ́n máa ṣe fẹ́lẹ́ ọlọ́run jẹ́ fẹ́lẹ́ kó sọ̀gbọ́n ọdún láyé. Akíbù ọlọ́run má fọ̀ táyọ̀ sọ o ààbì. Tọ́fẹ́ wọn ní abájọ ẹ̀ o. Àìmọ̀ ní abájọ ló fi wọn. Ló lé wọn. Ló fọ́ wọn. Kò lè yé wọn. Tọ́fẹ́ wọn ní abájọ ni. Akíbù dàrú tó sí wa ó pọ̀ pọ̀. Ó wá dílé ẹgbọ́n mi àjífàtà yìí mi. Ọmọ owó tutù. Kí ni kankan mọ̀ ní ṣe é? Bí n bá ti àjíbàtà yìí mi owó tútù inú mi á máa dùn bá ń tọ́jú ọpẹ́ mi ti yẹ sáyé di mi. alápáyàbáyàbá níbo lẹ̀ ń lọ ábíbí yàbáyàbá níbo lẹ̀ ń rè. fọ́táì alájì fàtáì mi ojoojúmọ́ ló ṣe pírẹ́yà nínú ilé. Bó bá délé owó tútù lọ́jọ́ Jímọ̀, wà á gbà sáà àtúntò owó, wà á tún gbàzọ láwẹ̀ mọ́ mi ọmọ owó tútù o. Anábì Fàtáì. Ọjọ́ màmá owó tútù ti kú o, kò dákẹ́ sáà fòkú ọ̀run. Bàbá sọ́jà, ọlọ́run kò mọ̀ ìjòkó ọ̀run wá bí. Owó tútù Fàtáì mi. Alápáyàbáyàbá níbo lẹ̀ ń lọ. Ábídí yàbáyàbá níbo lẹ̀ ń rè. Kò sẹ́ni tó lè ràn mí lọ́rẹ́. Lójú ta ni Àlàjí Fàtáì o. Olúyọ̀lé lọ́mọ ń gbé oníbànà náà o. Owó tútù kọ́yìn kọ́yìn lónìí kọ́yìn kọ́yìn. Akíní kọ́yìn akíní kọ́yìn àbùkù rárá ìlú wa o. Abídẹ́mi jẹ́ lílì ìlú Sáúdí. Àwọn kábíyèsí àfòsò. Jagaba Abídẹ́mi tó ń jẹ́jẹ́ lílì máa retí mi lóṣù tó ń bọ̀ nílùú múra. Pẹ̀lú Àlàjí Fàtáì ní ọ̀hún owó tútù. Owó tútù ni ẹ̀gbọ́n mi dáadáa ni. Bó o bá fẹ́ gbowó lọ́wọ́ owó tútù so lọ́gbọ́n jẹ́ kí n kọ́ ẹ bó ṣe máa rógbà lọ́wọ́ Fàtáì mi sáti máa pariwo àná bí mo mọ̀ kó mú tẹ́sí mi ìhù kó mú dání kó kírun wákàtí máa ń kó pé kó máa gbé Fàtáì Allahumma ya Rabbi sọ̀lù aláàmú ọmọdá.
owó tútù wá ṣàìdí sáárà tí nọ̀bí yóò mú ọmọ dá. Fatai tó bá wo olúwa mi a máa fún ni lówó. Owó tútù tó bá wo olúwa mi a sì fún ni lọ́mọ. Fatai tó bá wo olúwa mi a fún ni láṣìírí bíbò. Àṣeyí owó ní lọ́ba wá idú. Owó tútù tó bá wo olúwa mi àfọmọ ṣàdánwò. Fatai tó bá wo olúwa mi àfọmọ ṣàdánwò. Owó tútù tó bá wo olúwa mi àfàyà ṣàdánwò. Fatai tó bá wo olúwa mi àfẹni gangan ṣàdánwò. Èyíkéyìí tó lè jẹ́ nílé dúníyàn. Tó rọ́gbọ́n ẹ̀gbọ́n mi Fatai. Owó tútù bímọ tó pọ̀ gan ká tó yọ Fatai. Kójó lókìkí ọmọ nínú gbogbo wọn. Bó bá gbé owó tútù nìbàdàn Fatai náà ń wí. Ó lásìwájú oníbẹ̀ gan tó pọ̀ rẹpẹtẹ. Fatai ó tún wá lọ́mọ lẹ́yìn nínú ẹbí owó tútù. Ṣùgbọ́n gbogbo bùkátà ẹ̀ ìwọ la fún. Bó bá tó àdúrà sọ ọ̀dọ̀ ẹ̀ ọlọ́run. Alájí Fatai mi wọlá Mẹ́kà Mọ́dínà wọlá bẹ́tí láti kì í ìwọ lọ. Májọ̀rọ̀ rẹ̀ ó dàrú àmì ọlọ́. Láìlá ìlàlá Muhammadu Rasulullah. Owó tútù láìlá ìlàlá Muhammadu Rasulullah. Ajíbọ́lá kú kálẹ̀ ìyá Ajíbọ́lá. Ajíbọ́lá gbẹ̀yàn bá Ajíbọ́lá tó bá lóun ò rè èèyàn. Oníyàn ó ń tan àìná ní. Ajíbọ́lá mi kú kálẹ̀. Bí n bá lólówó ó yẹ kí n ṣàpọ́nlé fún Jíbọ́lá. Pàtàkì o kí dẹ̀rí gbajúmọ̀ ó yẹ kí n ṣàpọ́nlé fún Jíbọ́lá. Pàtàkì o àpọ́nlé ò sí fọ́ba tí ó lórí àyàfà búkú ẹgbẹ̀rún ò tó sí. Èyí tó ń yàn lọ́rọ̀ lódì ebi ni wọ́n ń dá para wọn. Jíbọ́lá èmi ò jẹ́ báwọn gbẹ̀gàn ẹ̀ o. Jíbọ́lá ń jẹ ayé láyé ṣe bí o. Olówó ìṣẹ̀gbẹ́ta lígà o. Olówó ìṣẹ̀gbẹ́ta lígà o. Bàbá Súpọ̀tọ̀ kú kálẹ̀ bàbá Súpọ̀tọ̀. Gbèsè táwọn ayé jẹ́ wọn lè sọ́tọ́. Bàbá Súpọ̀tọ̀ olómọ yára lówó. Súpọ̀tọ̀ mi kú kálẹ̀. Wọ́rẹ̀ ní orí àmì súnmọ́ ìlà ọ̀gá mi àsùnwọ̀n ó wọ́n ṣàdúrà fún ẹ. Súpọ̀tọ̀ mọ́ àwòrán mọ́ra àbáwọn. Dílọ́ òkìkí bí n bá rí ẹ lẹ́yìn mi inú mi á máa dùn ara mi á yá gágá pé mo rẹ́yìn lẹ́yìn mi òkìkí o. Òkìkí kí pọ̀sùn o. Òkìkí kí pọ̀sùn o. Ariwo ọjà kì í pọ̀ kìkì òkìkí kì í pọ̀ fọmọ lòkìkí olóró lọ́wọ́ ra o. Ẹ̀yìnwáké ìkírun àgùnbẹ́ onílà òbí mo yálé lọ́ọ̀yà òkìkí mi òkìkí gbàmúgbàmù ó ṣe lọ́ọ̀yà àmúmọ̀ kí ẹ dé òkìkí lọ́ọ̀yà mi lọ́ọ̀yà mi. Ńlẹ̀ barista lọ́ọ̀yà lọ́ọ̀yà mi. Òkìkí mi kú kálẹ̀ lọ́ọ̀yà mi.
Abíọ́lá Abíọ́lá mi lọ́yà mi. Abíọ́lá Barrister lọ́yà mi. Bíọ́lá Barrister lọ́yà mi. Lọ́yà Bíọ́lá Abíọ́lá mi lọ́yà Bíọ́lá. Abíọ́lá ojú òní tí ẹ lọ́yà Bíọ́lá. Ajíbọ́lá máa kú kálẹ̀ lọ́yà Bíọ́lá. Efele mi ò bínú aláhùn o lórí ọ̀rẹ́ tọ́lọ́run bá ṣe fún ẹ o. Efele jìyà lórí náṣọ́nà yìí o. Ìyẹn lórí ròdù o kó tó di gbòdì ròdù. Náṣọ́nà ní ti kọ́ Efele ajáde àgbáníjẹ̀bú òde ní Efele délé. Èmi mọ̀ máa mọ ẹ̀ dáadáa kíbù Olúwa ń bẹ. Olúwa ń bẹ. Olúwa ń bẹ ènìyàn sì wà. Ọkọ láyé káwí àdìbò wo. Efele jìyà níjẹ̀bú òde. Wọ́n tẹ Efele mọ́lé lórí gómìnà Ládàpọ̀. Níjà ojú ogun lé. Efele ya ọ̀rẹ́ yìí kankan. Ọbẹ̀ wa dé tán. Wọ́n wá gbéṣẹ́ lóríṣiríṣi. Lọ́dọ̀ Dàpọ̀ gómìnà. Ṣùgbọ́n Efele mọ bá ẹnu pẹ́. Orí tábà fi lugi. Tàbí lápẹ̀ tí ọ̀tá ti bá. Kádúpẹ́ fún Ọlọ́run ní akíwú Olúwa ń bẹ. Olúwa ń bẹ. Olúwa ń bẹ ènìyàn sì wà. Efele akíwú níjẹ̀bú òde. Efele mo bá ẹ dúpẹ́. Dáńjẹ́jẹ́ bábù ní kíá. Ó lè òkú àdúró tì. Ìmúlẹ́ta bá mi ṣe kò ní. Olówó Èkó bá kò fowó ńlá. Bàbá mi ṣe kò ní. Owó ọkọ̀ àbẹ̀bí. Lẹ́ bàbá èbúté. Efele akíwú ní. Ìmúlẹ́ta bá ṣe kò ní o. Àwọn Musa Muhammed mi Olúwa ń bẹ. Olúwa ń bẹ. Olúwa ń bẹ ènìyàn sì wà. Efele akíwú àgbàdo. Ìbá Yéṣu bàbá mi lòkè tún jí. Bàbá mi òkè tún jí. Dàmjé ọmọwé Efele wá. Dàmjé jẹ̀kọ́. Àkànní mọ̀ owó lẹ̀ bá mi. Dàmjé ọmọwé Efele wá. Àkànní mi gbé kábà mi. Ìbáyìmù dọ́là mo kí ẹ dédédé. Àwọn àdàlà kú kalẹ̀ o. Yo, yo, yo. Òkè Túnjí. Òtẹ́lẹ̀ àdàrẹ̀tọ̀ mi òkè o. Bàbá mi lè Òkè Túnjí. Òkè Túnjí ń bàdàn. Bàbá mi Òkè Túnjí bàbá mi. Ọmọ Òkè Túnjí Dáńgéjè kọ́ọ̀bù owó òdìdí ló gbé fún mi torí Yakibu jẹjẹ owó Efele lẹ fún mi owó tí ọ̀tọ̀ ni ọkọ̀ Olúfúnkẹ́
Àlùbáríkà Adédoyin. Dọ́là Adédoyin. Àlùbáríkà dọ́là Doyin o Doyin. Àlùbáríkà dọ́là tó jẹ́ Doyin. Owó efele Damjo ló kọ́kọ́ fún mi lówó efele olówó efele. Gbẹ̀ngà Akànnì. Adédoyin dára. Adédoyin dọ́là. Àlùbáríkà Adédoyin. Doyin dọ́là mi. Àlùbáríkà dọ́là mi. Òkìkí ọmọ mi ni gbogbo èèyàn mọ̀. Bọ́mọ mi lòkìkí. Òkìkí mi jẹ́ lílì. Ọmọ mi lòkìkí. Òkìkí mi ni mo pè ọmọ mi. Mo rojú kébì àṣẹbẹ̀. Bí kébì ìbádìde ń bí. Ọkàn mi á balẹ̀ dẹ́dẹ́. Àṣẹbẹ̀ o. Àṣẹbẹ̀ o. Kébì àṣẹbẹ̀ o. Àṣẹbẹ̀ o. Kébì àṣẹbẹ̀ o. Àṣẹbẹ̀ o. Akànnì Adémáwo lẹ́ẹ̀bá mi. Akànnì. Akànnì mi Gbénga. Mo kí ẹ Gbénga Akànnì o. Ọmọ wọn lọ́mọ àlàyé mi. Kébì àṣẹbẹ̀ gbogbo Èkó kò dùn ọwọ́ ẹ lọ́wọ́. Kébì kókó kalẹ̀. Kébì ní Ìkòròdú. Oníkálukú ní orúkọ bàbá ẹ̀. Kébì oníkálukú ní orúkọ bàbá ẹ̀. Ó bàbá Gbọ́júbọ́lá kú lédè bàbá ẹ̀ o. Kú lédè màmá ẹ̀ Kébì bá Gbọ́júbọ́lá. Ṣé kìrù la tún bọ̀? Kébì bàbá Gbọ́júbọ́lá. Ojú kankan ò ní tiẹ̀. Rúkọ̀ yìí lókè lókè. House of Rep Princess Olúwatóyìn Yeyọpẹ́. Kébì bàbá Gbọ́júbọ́lá. Àwọn sànù òkè Kébì bàbá Gbọ́jú. Bàbá Gbọ́júbọ́lá. Gbọ́júbọ́lá ò ní òkú o. Kébì bàbá Gbọ́júbọ́lá. Bàbá Sáínàbù. Kébì bàbá Sáínàbù bàbá Gbọ́jú.
bàbá gbọ́njú bọ́lá gbọ́njú bọ́lá bàbá gbọ́njú bọ́lá gbọ́njú bọ́lá bàbá ní Zainabu bàbá gbọ́njú bọ́lá gbọ́njú bọ́lá bàbá gbọ́njú bọ́lá gbọ́njú bọ́lá dàdá gbọ́njú bọ́lá gbọ́njú bọ́lá bàbá ní Zainabu bàbá gbọ́njú bọ́lá gbọ́njú bọ́lá. Tóbi bàbá Pọ́júbá, bàbá Zainabu, ọ̀nà ìbú Bukoyi kú kalẹ̀ mọ̀ kíákíá Bukoyi. Alimu ń gbọ́ bàbá tó ní Alimu wo ní ọ̀kú ọ́. Kébì gbọ́jú bọ́lá ń kọ́ o. Alimu ń kọ́ o. Zainabu ń kọ́ o. Òkè gbọ́jú bọ́lá ń kọ́ o. Alimu ń kọ́. Àtọ́mọ́ Zainabu ń kọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta kan máa ń bò náwó ẹni wẹ́ni kan bá tutù ẹni kíhùnkíhùn mọ̀ wá ṣó. Àwọn omi àkọ́dé. Kíhùnkíhùn mọ̀ wá ṣó. Àwọn omi àkọ́dé. Kíhùnkíhùn mọ̀ wá ṣó. Àwọn omi àkọ́dé. Ẹ pariwo kébì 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 kébì. Tóbi lọ́yà, ìyàdíyà èpo kíkì. Ó káre kébì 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 kébì. Bílọ̀. Bàbá Zainabu kébì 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 kébì. Akọ̀gùn lẹ́mọ̀, ó tó báyìí. Doyin àlùbáríkà òní ẹ̀jẹ̀ awakọ̀. Kébì bá bọ̀ ní Zainabu ló ná o. Àwọn tá a lè bá o, bàbá Zainabu oṣù. Bá a tọ́jú ṣáàdà ẹ̀gbá dáadáa. Ṣáàdà ẹ̀gbá ní kódú. Ó ṣe kébì ló ná. Bàbá gbọ́njú bọ́ lámọ̀ rẹ̀ o. Bàbá Zainabu kébì o. Bukoyi. Ọ̀rẹ́ Bukoyi. Máa sí lókèlókè Bukoyi. Bukoyi lókèlókè House of Rep. Ó ṣe Bukoyi ojú. Bukoyi náà rẹ̀ o. Àwọn akọ́kọ́ ní Bukoyi náà rè o. Honorable Bukoyi. Bukoyi náà. Àwọn akọ́kọ́ ní Bukoyi náà rè o. Honorable Bukoyi náà rẹ̀ o. Bọ́lá Kọ́sítọ̀ ọmọ ṣùtì. Bọ́lá Kọ́sítọ̀ ọmọ ṣùtì Ó sì ti. Ọlọ́run lọ́wọ́ sórí. Orí mi máa jẹ́ mo ṣì ní fọ́kàn lọ́gà wà. Bọ́lá Olé Kọ́sítọ̀ ọmọ ṣùtì. Bọ́lá òde dọ́tọ̀ wọ́n sì ti. Ó sì ti. Bọ́lá Kọ́sítọ̀ ọmọ ṣùtì. Bọ́lá Kọ́sítọ̀. wọ́n sì ti. Ó sì ti. Honorable Bukoyi ló ná mi. Àwọn àdìyàn wọ́n sì ti. Bọ́lá dọ́tọ̀ Ọmọ ṣùtì à. ó sì ti. Ọmọ bá ti ẹ̀ pọ̀. Honorable Bukoyi. Àmọ́ bó ṣe ń lọ olóṣèlú ni wá. Owó mi kọ́ nìyẹn Bukoyi. Wá jáde. Bọ́lá Kọ́sítọ̀ ọmọ Ọ̀yọ́. Bọ́lá dọ́tọ̀ wọ́n sì ti. Ó sì ti. Gbèsè tó yẹn ṣe ó. Ó
oṣù Tóyìn princess ó náà oṣù àwọn oṣù ilé Tóyìn princess ní oṣù ó káyọ̀ Tóyìn princess náà ó náà kọ́ ẹ̀ sí ìyọmọ oṣù dídọ̀. Lókè lókè rẹ o lókè lókè ọjọ ojú aláwọ̀ tuntun ní lókè lókè rẹ o sẹfẹ kó padà wá afẹ kó padà wá o. Lókè lókè sẹfẹ kó padà wá afẹ kó padà wá o. Sẹ́fẹ́ kó padà wá. Lókè lókè sẹ́fẹ́ kó padà wá. Rukai sẹ́fẹ́ kó padà wá. Yóyó gbèsè fẹ́ kó padà wá. Efe lóhùn efe lè Akíìmù ọmọ tí dàpọ̀ ọmọ gómìnà efe lè o. Ìyá Adamu rẹ o.